ẹ̀yin tèmi mo tún mu dé o. Ṣé ẹ mọ̀ pé ọ̀tun ọ̀tun lọ́jọ́ ń yọ, lọ́tun lọ́tun ni màá máa mu wá fún yín. Ewé tẹ̀ ń wò wájú mi là ń pè ní ewé ẹ̀jẹ̀. Mi ò mọ orúkọ tẹ̀yin ń pè lọ́dọ̀ yín o, ẹ wò ó dáadáa. Ewé ẹ̀jẹ̀ làwa ń pè é. Ewé ẹ̀jẹ̀ òun rèé. Ewé ẹ̀jẹ̀ là ń pè é. Mi ò mọ orúkọ tẹ̀ ń pè lọ́dọ̀ tiyín. Ẹ ṣe ń wò yìí, téèyàn bá ní short of blood pé kò sẹ́jẹ̀ lára ẹ̀, ẹ jẹ́ n kọ́ wa bá a ṣe fẹ́ ṣe é tí ò ná wa lówó. Ẹ sinmi, kò sí nǹkan tí olóyìnbó ṣe tí tiwantiwa ìbílẹ̀ náà kò ṣe. Ó kàn jẹ́ wípé téèyàn ò bá nímọ̀ débẹ̀ ló máa wò ó pé nàláì kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ewé yìí kó pọ̀ rẹpẹtẹ, ẹ kó sínú apẹ. Ẹ lọ bá mi pèpo kòkó, èpo ọ̀pẹ, èpo mángòrò, ó yá ẹ wá sè é. Ẹ fi ṣúgà sí, ṣúgà kóró, ẹ lè fi méjì, ẹ lè fi mẹ́ta sí, bẹ́ẹ̀ bá ṣe láìkí nǹkan tó dùn sí. Tó bá jiná tó hó tó jiná dáadáa, ẹ̀yin ẹ bù ú kẹ́ ẹ wò ó, ó máa ki bí ẹ̀jẹ̀ ni. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí ní mú. Láàárín ọ̀sẹ̀ kan kẹ́ni náà kó lọ ṣe tẹ́ẹ̀sì kó wo ẹ̀jẹ̀ bó ṣe rí. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé tó dáa ni màá máa mú wá fún yín. Ẹ jẹ́ n já yín tán pátápátá, mo máa já yín tán. Kò sí nǹkan tó olóyìnbó ṣe tí ìbílẹ̀ tiwantiwa náà ò ṣe. Ẹ wò ó títí dìgbà míì, ẹ like, ẹ comment, ẹ share, ẹ lọ subscribe kẹ́ ẹ jàǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Ó dàbọ̀.